ah sórí tí ọmọ ìbá máa fún mi ní 30,000 yìí màá kọ́kọ́ fi 15,000 màá kọ́kọ́ fi mu gbó nínú ẹ̀ náà tí bá ti wá 15,000 naira tí má ti fi mu gbó màá kọ́ fi 15k yòókù màá fi ra gàrí ni ẹ rí àmọ́ àmú gàrí nínú ẹkọ́nọ́mì náà ráìsì yẹ kára báyà kájẹ fi fáìn díẹ̀ ráìsì tí wọ́n àwọn 1,000 naira máa ra gàrí kóńgò kan àbí 1,200 naira àwọn máa fi ra bí kóńgò márùn bẹ́ẹ̀ akọ́ fi yòókù tún mú gbó ni màá tún fi yòókù mú gbó ọjọ́ mo ti mu gbó bẹ́ẹ̀ ọjọ́ mo ti mu gbó bẹ́ẹ̀ òun náà làwọn kún dúró lè ta kúkú rí ibà òun náà dúró lè ta rí tó bá yẹn sàn sọ pé mò ń bínú sọ pé mò ń bínú mo dẹ̀ gìbínú I don't really get mad you make me mad òun náà ló dé máa ń fà ó I don't vex o tó bá yẹ bá sọ pé mi mo fà. bó ṣe náà nìyẹn náà máa jẹ́ kí gbogbo ẹ̀ dàbí pé kí ni ń jì ní bínú mo ti bínú o. má bínú Kasala wọ́n bàjẹ́ ládùúgbò ẹ̀ o mo wá sádùúgbò ẹ̀ lánàá mò ń kí wọn ò tiẹ̀ kí mi àwọn bàjẹ́ ládùúgbò ẹ̀ yìí o. ìwọ́n sílẹ̀ máa wọlé mo fẹ́ gbowó kan báyìí n bá ti hí ti owó yẹn tán odidi oṣù kan gbáko ni màá fi bá ogun olódì mi ò ní kí ẹnì kankan ládùúgbò yẹn fún odidi oṣù kan gbáko má wọrí màá revenge padà má wọrí torí yẹn gan tí ẹ̀kọ́ ló wá kọ́kọ́ ń ṣe mí sórí ṣe ni ẹpọ̀n mi gbóná mọ́jú ẹpọ̀n mi gbóná mọ́jú gidi tó yẹ kó ṣe ni mò ń bomi wẹ̀ tiẹ̀. ọ̀rọ̀ tí mo sọ ìwà ìbọn very very important ẹpọ̀n mi gbóná mọ́jú ni gidi tó yẹ kó ṣe ni mò ń bomi wẹ̀ tiẹ̀ ìwọ ni mo ní ìdìbò ẹ̀kọ́ bá mi wẹ̀ tiẹ̀. ọ̀rọ̀ yẹn kọ́ ló kọ̀ tiẹ̀ wà ń lẹ̀ báyìí. èwo ló wá wà lẹ̀ báyìí. Kasala yes. mi ò wò pọ́jọ́ láwọn ànífẹ́ wà yìí o bọ́ọ̀sì ti ń sún mi bọ̀. kí ló ṣẹlẹ̀ ọ̀rọ̀ fẹ́ wa tí ń sún ẹ bọ̀ ṣé mo ṣe ìtẹ́lẹ̀ ṣé mo ṣe. 30,000 báyìí tí bá tún fún ẹ báyìí mi mọ̀ nǹkan tó fẹ́ fi ṣe. èyí tá à ń fún ẹ àmọ́ ibi tó ń lọ sí. mi ò ṣọ́n pa lè fẹ́ra mọ́ olúkálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. ó dòdì mo tàka òṣì dànù. ọ̀rọ̀ burúkú ló ṣe sọ tán yẹn ọlọ́mọ ẹ̀gẹ́yàn rí bì ìwọ́kọ̀ imagine gbogbo oore ni mo fi gbogbo àwọn òwọ̀n yìí náà ṣe púpọ̀ nínú oore ni mo fi ń ṣe bébì wo mi kó tú mi wọ ọmọkùnrin rè ìfẹ́ mi ojú òní bínú títí kó lóun ò ṣe mọ́ ojú òní bínú títí kó padé kó lóun ò ṣí mọ́ gbogbo ẹran ara ló fẹ́ fi sínú òkùnkùn yẹn má fi mí sínú òkùnkùn ayé ó fẹ́ pa mí nìyẹn ta ni mo fẹ́ fọ̀rọ̀ ayé mi lọ ta ni mo fẹ́ lọ sábà mi ò lẹ́ni bọ́dí àfiwọ́ ìwọ nìkan ló lè fẹ́ mi bó ṣe wò mí mo ti rò pín sọ́dọ̀ ẹ̀ ìwọ nìkan ni mo mọ̀ ó fẹ́ báyé mi jẹ́ nìyẹn just look at me baby ó fẹ́ báyé mi jẹ́ mi wò mí gbogbo nǹkan tí mo ní láyé lọ́run lòun wò yìí èmi rèé má fi mí sínú òkùnkùn ayé mi ò lè fi ẹ́lẹ̀ o bébì máa pa mí ojú òní bínú títí kó lóun ò ṣe mọ́ tójú bá padé tí ò bá ṣí mọ́ fi gbogbo ẹran ara sínú òkùnkùn nìyẹn má fi mí sínú òkùnkùn ayé ọ̀rọ̀ èmi àti ẹ dàbí ṣúgà àti gàrí nì tábàjọjọ pàdé nísàlẹ̀ omi nínú ìsàlẹ̀ gàrí wo àlàáfíà ní fẹ́ni tó mú ṣàánú mi kò sí tí mo fẹ́ ṣe lẹ́yìn ẹ̀ ìwọ nìkan ni mo ní mi ò lẹ́lòmíì àbí ọ̀rọ̀ mi ò yẹ ibo ló fẹ́ kí n fojú sí ibo ló fẹ́ kí n fojú sí tó bá fi mí lẹ̀ ibo ló fẹ́ kí n fojú sí èmi ò lè fi ẹlẹ̀ o kò sí kan tó lè yà wá o dáadáa tó fẹ́ fún mi ni kó bá mi wá nǹkan tó máa fún mi nìyẹn o ò lè fi mí sílẹ̀ bèbí ìwọ kọ́ imagine kóbìnrin máa ní stress mark lójú imagine ọlọ́gàdìkì wo ló máa tà tí ó mọ̀ pé aṣọ ló bàṣírí ara àwọn obìnrin mi ni tó bá ṣí ìtàn fún wọn àṣírí ti tú nìyẹn èlà tó wà níwájú wọn èyí tí elephant bá jàgàn ò tó yẹn èyí tí lion of Judah bá jàgàn ò lè tó yẹn ó fẹ́ tú mi láṣìírí nìyẹn ṣàánú mi kó ràn mí lọ́wọ́ má fi mí sílẹ̀ mú bẹ̀ẹ́ nì torí ìjọ lọ́hùn wò mí ṣàánú mi. bébì dìde ṣàánú mi bébì ṣàánú mi. bébì dìde màá bẹ owó yẹn. bàbá mi wá. bẹ́ẹ̀ mo mọ̀ bó ṣe máa ń bẹ̀ mí nìyẹn gbàgbé. bàbá mi wá. bébì kí sí wàhálà kò ṣe bébì mo mọ̀ pé mo nífẹ̀ẹ́ mi ògùn tí mo fẹ́ ṣe sí ẹ̀ṣẹ̀ bí ó mọ̀ kó tó ṣẹlẹ̀ báyìí tí mo mọ̀ kó sọ fún mi kó fẹ́ jì ní ó fẹ́ jì ní káyọ̀ bá mi jì so títí ọ̀la gbàgbé táìmù wà fún mi lọ́la ìgbà ló máa fún mi lówó yẹn lọ́la báyìí. bí kò bí 6:30 mo fẹ́ lọ jí owó yẹn ọmọ ibi tí mo ti máa ń jí yẹn. mo mú bẹ́ẹ̀ kò sí wàhálà kó tètè jí ṣó mọ̀ pé táìmù máa tètè lọ sí stáàtì tó kún yẹn náà ti pọ̀ jù. kò sí wàhálà ìfẹ́ mi. sítáàtì yẹn ti pọ̀ jù ṣé a lè fi sí nǹkan bíi 4 àbí 5. bí ó bá di bí kan bíi 6 time tí mo lè jí nìyẹn. bí ó bá ṣe 5 àti 4 ni. torí àwọn èèyàn ṣì máa wà lé time tí mo lè jí nìyẹn. time tó lè jí nìyẹn. bẹ́ẹ̀. ọmọ á fún ẹ jí I love you baby. love you. ó mọ̀ pé mo mí ìṣẹ́. inú mi sì. ó mọ̀ pé mo mí ìṣẹ́.
Kasala tó bá ti bá mi jí owó yẹn tán jẹ́ ká pàdé níbẹ̀ yẹn everywhere everything máa ti wà òkè gan ṣó ti yẹ mo mọ̀ pé tí mo ṣe máa ń ṣe náà inú ẹ̀ máa ń dùn sí I love you I love you too. ìyẹn máa lọ. ọ̀rọ̀ yìí dẹ̀ máa lẹ́yìn ẹ̀ ṣá Kasala kó gbọ́ ọ̀rọ̀ yìí dẹ̀ máa lẹ́yìn ẹ̀ kó gbà títí dídì ló ṣe Kasala kí ló dé ojú kòkòrò yìí. ẹ pẹ̀lẹ́ bàbá. pẹ̀lẹ́. ẹ pẹ̀lẹ́ bàbá. pẹ̀lẹ́ ọmọdé yìí. ẹ pẹ̀lẹ́ bàbá. kí ni sí ọ. nǹkan tí ń ṣe mí mi ò ní fún yín lófo. àwọn màá ní rógùn ogun màá ní jà wá bàbá nǹkan máa ti jẹ́ mi báyìí bàbá. kí ló ṣẹlẹ̀. nǹkan máa ti jẹ́ mi báyìí bàbá. kí ló ṣẹlẹ̀ farabalẹ̀ ilé awo ló wà. ẹ wo ṣe rí tí mo fẹ́ sọ fún yín ni pé ṣe rí tábà tí nìkan lọ́ máa jẹ́ ká máa kejò lọ́nà o àbí ejò náà kan náà àgbákò àbẹ́sẹ̀ àgbákò náà máa ń pè ọlọ́mọ yìí kéèyàn ká padà àgbákò lọ́nà o. ṣe rí nǹkan kan kọ́nà jómi lọ́wọ́ mo dẹ̀ni láti expressibility mi fún yín. èmi náà sọ bẹ́ẹ̀ mo sọ kí ló ṣẹlẹ̀. ṣé mo pé mi ìdédé ń wá ẹyin wá bì because ọ̀dọ̀ yín jìnnà àwọn oyin jìnnà mọ́ rí wẹ́ẹ̀ rí omi mọ̀ bílẹ̀ àwọn ṣe máa jìnnà bó ṣe jìnnà èmi ò láì ju àwọn ìrìn bẹ́ẹ̀ láyé. èèyàn tó bá lágbára ò ń gbé ní láàrin ìlú èèyàn tó bá lágbára yìí ń gbé láàrin ìlú kò yí ọ. lẹ́yìn jìnnà gidi lẹ́yìn ti jìnnà jù. ìyìn tó bá wà ní kò sọ. ẹ kọ́kọ́ accept gan pé lẹ́yìn kọ́kọ́ jìnnà náà ti accept ẹ lọ́tọ̀ náà ẹ kọ́kọ́ accept. mo accept. accept wa ẹ rí ọmọ kan kọ́kọ́ gbé mi lóògùn jẹ́ ọmọ tí mò ń fẹ́ yẹn ọmọ tí mo fẹ́ kẹ́ bá mi kàn ọmọ yẹn náà mo fẹ́ kẹ́ bá mi kàn ọmọ àgbélébùú kó dẹ̀ fọwọ́ rọ̀ gí gbàgbé bẹ́ẹ̀ bí wọ́n pè mí mo máa fẹ́ láti àárọ̀ dọjọ́ alẹ́ kò tí mo fẹ́ nìyẹn. kí ló ṣe fún ọ kí ló ṣe. tẹ́ mo pé ọmọ tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ èmi ni mo rán lọ sí skul ìgbà tí mo rán lọ sí skul ó lóun kàwé mọ́ mo wá pò òkè ká má lọ fowó jóná mo ti ṣe fi sẹ́nu kọ̀ṣẹ́ nìyẹn ìgbà tí mo wá fi sẹ́nu kọ̀ṣẹ́ tán ọmọ ìtì gírádìẹ̀tì nìyẹn nínú iṣẹ́ ó ti gba freedom tẹ́ ń gbọ́ mi ọmọ ìtì gba freedom ó ti ṣoríire nídìí iṣẹ́ yẹn ó ti di tailor òyìnbá ó ti ránṣọ fún àwọn fọgá ó ti ránṣọ fún àwọn mẹkáníìkì bẹ́ẹ̀ ni mo sọ fún yín ọmọ ìtì ránṣọ fún àwọn kò sí àwọn tó ń tiṣẹ́ tí ò ti bẹ̀rẹ̀ sí ránṣọ fún ẹ mà tó máa ń wà katapila yẹn tó máa ń já yẹ̀pẹ̀ fún àwọn tó bá fẹ́ kọ́lé yẹn ọmọ ìtì ránṣọ fún gbogbo wọn ó ti ṣoríire gan náà nísìnyí báyìí mímọ bó ṣe pàdé àwọn ìjà ọbọ ìkan o ó wá ní pé òun ò ní fẹ́ mi mọ́ lọ títí pé òun ò ní fẹ́ mi mọ́ ó fẹ́ fi mi sílẹ̀ lọ nìyẹn ó fẹ́ fi mi sílẹ̀ lọ nìyẹn mi ò máa rí rẹ̀ rí o. kì í sọ ọ̀tọ̀ lọ́n sọ. ṣé mo lè parọ́ fún yín ni ẹ wo awo orí mi rè awo orí mi rè ẹ wo awo ọwọ́ mi rè awo ọwọ́ mi rè ògùn rè. ó sì dá ọ lójú pé gbogbo ohun tó ń sọ fún mi nípò ọ̀tọ̀ ni. ṣé mo lè máa parọ́ fún yín ni. ó rán lọ sùkúù. bẹ́ẹ̀ni. ó rán lọ ibi tó ti lọ kọ́ṣẹ́. bẹ́ẹ̀ni. pẹ̀lú gbogbo ohun tó ṣeun ó wá ní àwọn yahoo boy àbí àṣàpù àbí. àwọn tó máa ń ṣe ṣàṣàpù yẹn ni. ó wá lòun ò fẹ́ ọmọ. ó sọ bẹ́ẹ̀. ogunlọ́ka yóò sì mọ̀lẹ̀ lómi lẹ́fẹ̀jẹ̀wẹ̀ láṣọ ilé fìmọ̀ kí mọ̀ búra. ogunlọ́ka yóò sì mọ̀lẹ̀ olómi lẹ́fẹ̀jẹ̀wẹ̀ òláṣẹ ilé fìmọ̀ kí mọ̀ búra. ṣé lóòótọ́ ni. oye tún bèrè lọ́wọ́ ògún ni èmi mo bá yín sọ̀rọ̀ kì í ṣe ògún náà. ó sì dá ọ lójú. ó dá mi lójú. pé gbogbo ohun tó ń sọ fún mi òótọ́ ni. bàbá ẹ tún bèrè lọ́wọ́ ògún. àgbẹ̀ tó bá mi ṣe mo ti rí ẹ̀bà rán. alùkò tó bá mi ṣe mo ti yẹ ẹ̀bọ̀ sùn. lèkèlèkè àní lèkèlèkè tó bá mi dóru rẹ̀ wò orí rẹ̀ ń bẹ láàfin èmi àjàkáyé. bàbá ẹni sùúrù ọ̀rọ̀ tí káyọ̀ àjẹ́. jẹ́ ó ká mi lára jẹ́ ó ká mi lára. ẹ̀yin kọ́ lẹ́nu ìṣòro kí ló dé. mo nífẹ̀ẹ́ rẹ̀ pọ̀ ọmọ mi ní ó sì máa ń dá sí mi dáadáa. kò wáyé kó káyọ̀ lára tó tẹ́lẹ̀ ìbéè mo lọ̀rọ̀ kí ló dé. jẹ́ ó ká mi lára jẹ́ ó ká mi lára. bàbá sọ pé àṣògùn kà mọ́ àmọ́ àwọn tí ń hùwà ìkà yìí wọ́n á béèrè. wọ́n ti béèrè bàbá ẹ̀já fún wọn wọ́n ti béèrè. wọ́n ti béèrè ẹ jẹ́ ká fún wọn wọ́n ti béèrè. ó dáa ọmọ tó ṣẹlẹ̀ báyìí. ó dáa mò ń bọ̀. gbélé wọn lọ báyìí. sọ́ọ̀rì oògùn abẹ́nú gọ̀ǹgọ̀nù wo dáadáa má fọwọ́ kan ọwọ́ àlàáfíà ẹ̀ dà tóun náà nu ó yá gbà bó bá fẹ́ kàn. ẹni sùúrù ẹ ṣèbí máa kàn ni. bẹ́ẹ̀ ni máa kàn. bẹ́ẹ̀ ni máa kàn. bẹ́ẹ̀ ni. ọ sì dúró kọ́ gbọ́fọ̀
ayọ̀ ọmọbìnrin wa máa bọ̀jẹ́ tiẹ̀ náà tó bá fà tẹ́tẹ́ di ìwọ ló mọ̀. wàhálà máa ṣẹlẹ̀. etí dídì ló ṣe Kasala kí ló dé ojú kòkòrò yìí. ojú kòkòrò rèé. ẹni àwí fún ọba jó gbọ́ ẹni àfọ̀rọ̀ lọ́ba jó gbà. Kasala o Kasala o ibi tójú kòkòrò gbìn ẹ́ dé Kasala má rọra. ẹ̀wọ̀ ẹni tó bá ẹ lò fẹ́ ẹni tó bẹ́ẹ̀ lò fẹ́ kí ló dé Kasala kò dẹ̀ yẹ kó ṣe léyìí kò má yẹ kó ṣe léyìí sẹ́ni tó nífẹ̀ẹ́. Kasala wo bí tó bá yé yẹn dé ojú kòkòrò wo bí tó bá yé ẹ dé Kasala o Kasala o wáyé. ẹjọ́ ìyàwó mi tó ń gbé bí inú mò ń bèrè ẹjọ́. ìyàwó yín tẹ́ ẹ̀ ń fẹ́ ń bí ẹ mọ̀ pọ́ ọmọ ọ̀dọ̀ ló ń ṣe ń bí báyìí. mo mọ̀ jàre àyẹ̀kú àtótónu ìwálẹ̀jọ́ wèrè ìyàn tí mo bèrè lọ́wọ́ yín ni ká ẹ sọ fún mi. ẹ̀yin lẹ lọ máa ń kọ pé kó máa kaṣọ ọ̀gá ẹ̀wà bí àbẹ́yìn kọ́ àtàná lọ́ ti ń wa tí wọ́n ti rí tí wọ́n bá gbá yín mú belé ẹ̀wọ̀n lẹ́ ń lọ ẹ̀wọ̀n. àtàná ti ń wá tẹ́ẹ̀rí wọ́n máa ń bá ẹ̀wọ̀n ni ẹ̀wọ̀n ni straight straight bẹ́ẹ̀ rí látàná báyìí. ó lè lọ sọ́jà. iṣẹ́ yìí náà jáde ni. wáyé tó jẹ́ Kasala kí ló dé ó dẹ̀ ṣe yìí tán ó bá yé ọmọ lọ́mọ jẹ́ Kasala rọra. ìgbà arábìnrin ìbára ọlọ́run ní àdúgbò tí mo wà igbó báyìí gbó ní òkú ọ̀gbọ̀n náà sì lè báyìí. ẹ máa pẹ̀lẹ́ máa kú ọjọ́ mẹ́ta. ìjọ kan pẹ̀lú ẹ̀. ẹ ṣe tí ẹ rí ẹ wò ó ti pẹ́ tí mo ti rìn ládùúgbò yìí o sí àdúgbò ilẹ̀ ń gbé ní. irọ́ ní second street lọ́yìn. níléwé green. ẹ gẹ́ẹ̀t. ibẹ̀ lẹ̀ ń gbé. ayayayaya o. ẹ mọ̀ kan àwọn àgbàlagbà máa ń pòwe kan wọ́n ní ẹni à ń wá lọ ọ̀nà la kó. èmi ṣe rí èmi tẹ̀ ń wá èmi wá ń wá nǹkan ní báyìí tèmi. kí lẹ̀yin wá. ẹ bẹ́ẹ̀ mọ̀ pé mi àtọwọn kan fẹ́ra. kẹ́ máa ń rí wa pẹ̀lú ní ẹ mọ̀ iná jáde. òun náà ni mo sọ pé mò ń wá yín kiri. mo wá ní kí n sọ fún yín pé kí ló ṣe olórí láàfin yín tó ń lọ́mọ́gi kiri ládùúgbò wa. ó ń lọ́mọ́gi kiri. bẹ́ẹ̀ ni sà. ṣàǹgbàfọ́. ẹ pèkèlè tẹ́. calm down ẹ ti jẹ́ ń sọ̀rọ̀ tán. wọ́n kì í sigi bí ìgbà tẹ̀yìn méjèèjì bá ń dètò ni o wọ́n máa ń bugi jẹ kiri gbogbo eléwé green ni. eléwé green ó jìnnà sádùúgbò tó ń gbé kí ló ṣe bẹ́ẹ̀. ọ̀nà ni mo sọ ó lọ bí àyàn mo ṣàmù kó wọ́n gigi kiri bíi kó gbági mú kó gbági so kó bugi jẹ
bó ṣe ń ṣe láti bí ìjẹta ni. ó wá ń bú gíjẹ ládùúgbò yìí lélẹ́wé green. bẹ́ẹ̀ ni ó ń lọ́mọ gidi ní ẹ tètè lọ́mọ wà bẹ́ẹ̀ kó tó di bá já sí junction tó. ẹjọ kí la wá lè sọ pé ó ṣẹlẹ̀ sí ibi tó fi lè máa lọ́mọ gidi. ó ti ń lọ́mọ gidi ó ti ya wèrè. ó ya wèrè. ó ya wèrè. bẹ́ẹ̀ ni ó ti sínwín. ṣàǹgbá o ẹni tó ní ayé kí ló dé. ẹni tó ní ayé kí ló dé. ẹ tètè lọ mú kó tó di pa kọjá bẹ̀rẹ̀ tó bá ti já sí junction express ló já sí òmò tó lè tibẹ̀ gbàdà tẹ́bà lè tọ́. ẹjọ ṣẹ́ mọ tó ṣẹlẹ̀ mi wà nílé ìlọbẹ̀ yẹn because ó ti gbọ́dọ̀ tí ń wà olórí burúkú ẹni tó dé ọmọ ọ̀gá ẹ̀ sọ̀rọ̀ ẹ̀jọ̀ ń gbélé ó sọ pé ẹni tó má ti rí mi bí ẹ̀wọ̀n ní straight because wọ́n mọ̀ pé kì í ṣọ̀dọ̀ mi. ṣé kí wọ́n lọ bá yín mu. ẹ lè bá mi mú náà kẹ́kọ̀ọ́ ní burú tẹ́bà ti lè mọ ẹ fílẹ̀ sílẹ̀. mi nílé lọ́mọ́ máa tẹ̀lé wọ̀dà ẹni òwúyá kí n kú sákò gbogbo àdúgbò pátápátá àbọ̀ ṣùgbọ́n olórí burúkú ni bàbá yẹn o ta ló fẹ́ bá mi sanwó igbó mi báyìí igbó tí mo rà báyìí ta ló fẹ́ bá mi sanwó ẹ̀ báyìí nǹkan tí mo mọ̀ tí mo lè ṣe báyìí ni kí n kọ́kọ́ lọ fún bàbá yẹn lè pè ná kí n lè sàkó ládùúgbò yẹn nǹkan tí mo lè ṣe nìyẹn o torí tó má ti rí báyìí ó ní ẹ̀wọ̀n ni èmi dẹ̀ like free movement ìjọba tí ò wúlò àti ó máa rán mi níṣẹ́ tí wọ́n ní fún sálárì fún mi ṣàǹgbà ò ní fọ́ lé mi lórí èmi ò ní lọ sẹ́wọ̀n wàhálà ti dé olórí burúkú ni bàbá yìí o bàbá ẹ̀ ní sóríire o. Kasala ń lọlé babaláwo. bàbá ẹ kú láyé ẹ kú lọ́run ẹ ní sóríire bàbá o ẹ ní sóríire bàbá ẹ ní sóríire bàbá o ẹ kú bàbá o ẹ ní sóríire ẹ̀yin ni bàbá yàbí ẹ ní sóríire èmi ni mo sọ fún yín bẹ́ẹ̀. kí ni olówó tó sì fi jólẹ̀ kí ni sí ọ. bàbá ṣé ẹ mọ̀ pé ẹ ti pààyàn bàbá ẹ ní soríire bẹ́ẹ̀ ni mo sọ fún yín ẹ ní soríire ẹ jù bẹ́ẹ̀ ní ìṣẹ́ni ẹ ní soríire ó dá mi lójú dé bẹ́ẹ̀ ni ẹ ní soríire ẹ mọ̀ rísì tẹ́ẹ̀bì ní soríire tẹ́ ẹ mọ̀ pé ìgbà tí mo wá síbi tí mo wá gbà fún lọ́wọ́ yín tẹ́ ẹ mọ̀ pé ó yẹ kí ẹ sọ fún mi wípé ọmọ yẹn máa ya wèrè ṣé ẹ gbọ́ ọmọ yẹn ti ya wèrè bàbá jẹ́ ẹgbẹ́ yìí náà máa ya wèrè mo sọ fún yín bẹ́ẹ̀ yẹ ẹsẹ̀ fẹ́ ní sí ọmọ yín máa ya wèrè bàbá. yóò ya wèrè dénú bàbá ọ dúró gbọ́fọ̀ rẹ̀ ni nígbà mo gbé nǹkan lé ọ lọ́wọ́ tó yẹ kó o dúró kó o gbọ́ bó o ṣe fẹ́ lò ó sán lọ bí ẹyẹ ó wá dé bí ń sìn òun sọ fún mi pé ó pẹ́ kó tó ya wèrè ìyá rẹ̀ yóò ya wèrè bàbá rẹ̀ yóò ya wèrè àwọn ìrandíran rẹ̀ yóò ya wèrè ìwọ gan kó kú múra. bàbá wọn kú múra wèrè tí yín náà torí tí kì bá yẹ kí báyà wí ẹ̀jẹ̀ burúkú nìyí bí báwo lè ṣe bẹ́ẹ̀ gbà pé báwo lè ṣe bá jẹ́ kí n lọ láì gba ọmọ ẹ̀ ìgbà tí ẹ mọ̀ pé mo máa pa ọmọ ẹ̀ wọ́n ṣe ẹ̀jẹ̀ pẹ̀ mí padà olórí burúkú nìyí bàbá ẹ̀ mọ iṣẹ́. ìmọ̀sá. ṣé kí n dánwò lára rẹ. ẹjọ ètò wa tẹ wá tó jẹ pàtàkì sí mi bẹ́ẹ̀ ni pé ṣé ẹ̀kẹ́ mo jẹ gbèsè gbó 15,000 mo ra gbó 15,000 lọ́nà méjì mo dẹ̀ san ọ̀nà kan mo wá fẹ́ san gbèsè 15,000 tàbí máa bá mi san gbèsè gbó tí mo ra báyìí bàbá tàbí máa bá mi san gbèsè gbó yẹn. ta ni ń bá ọ sọ tẹ́lẹ̀. ọmọ yẹn ló máa bá mi san. ó parọ́ fún mi ni. pé kí ni. ó bọ́ sọ fún mi pé ìwọ ló ń sanwó sùkúù rẹ̀ ìwọ ló ń ṣe gbogbo nǹkan tó ṣe ìwọ ló rán lọ síbi iṣẹ́ ìwọ ló ṣe gbogbo rẹ̀. ṣe rí gbogbo ìgbà náà kọ́ lèèyàn máa ń sòótọ́ ibi tó báyìí kẹ́ ẹ̀ ti parọ́ tẹ́ ẹ̀ bá ti parọ́ mi ayé yín ti bàjẹ́ nìyẹn ibi tó báyìí kẹ́ ẹ̀ ti sòótọ́ tẹ́ ẹ̀ bá ti sòótọ́ mi ayé yín ti bàjẹ́ nìyẹn ibi tó yẹ kí n ti parọ́ ni mo ti wá parọ́ mo tẹ̀ parọ́ fún yín ẹ̀dẹ̀ ti jẹ́ òògùn fún mi nìyẹn ẹ mọ̀ṣẹ́ ni tó bá gbé ẹ mọ̀ṣẹ́ ni ẹ máa sọ fún mi wípé kí n dúró gba ọ̀fọ̀ ìgbà tí mo yẹ ti wá lọ ó kàn mí lára ó kàn mí lójú tó ti yé yín ta ló fẹ́ bá mi sọ ẹ fún mi ní 15,000 kí n lọ fi sọ gbèsè gbó tí mo jẹ ẹ mọ̀ṣẹ́ sẹ́ ìdánwò lára rẹ ẹ lóògùn wèrè lẹ́mọ̀ yà. bẹ́ẹ̀ ni ṣiṣẹ́ tí ń dé bá ewúrẹ́ tó fi ń bá ìyá rẹ̀ lò pọ̀ ó dé bá ọ ní wákàtí yìí kó bẹ̀rẹ̀ sí máa sínwín kó bẹ̀rẹ̀ sí lọ máa bugi jẹ èmi. bàbá mọ̀jẹ́ ẹ gbà mọ̀jẹ́ mọ̀jẹ́ kọ́bọ̀ ẹ gbà
mo ṣe kọ́ bọ̀ ṣe rí eléyìí ibi tí mo lè máa wúlò bẹ̀bí ni fún yìí mo ṣe mo ṣe mo ṣe mo ṣe mo ṣe. O sì wá ọ wá ń parọ́ fún mi àwọn báwọn yẹn ṣe máa ń ṣe nu o ó ti ya wèrè wọnú ògo nu èmi tó yẹ pé mi ì da tẹ́lẹ̀ èmi erin lákàtàbú abẹ ìjákànjákàn wọ́n sọ fún mi ó ti fàdédé tẹ̀dí. ayé o ayé o ayé o ayé o ayé Kasala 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 kí ló ṣe yìí sí o ẹ̀wẹ̀ ni tó bá ẹ lò fẹ́ ẹni tó bẹ́ẹ̀ lò fẹ́ kí ló dé Kasala kò dẹ̀ yẹ kó ṣe léyìí kò má yẹ kó ṣe léyìí sẹ́ni tó nífẹ̀ẹ́ Kasala wo bí tó bá yé yẹn dé ojú kòkòrò wo bí tó bá yé ẹ dé Kasala o Kasala o Kasala o wáyé wáyé tó jẹ́ Kasala kí ló dé ó dẹ̀ ṣe yìí tán ó bá yé ọmọ lọ́mọ jẹ́ Kasala rọra Kasala ti ya wèrè ó yẹ ọmọ lọ́mọ ní wèrè. Kasala ẹni àwí fún ọba jógbẹ́ ni àfọ̀rọ̀ lọ ọba jógbà àwí gbọ́. Kí ló dé Kasala wọnú